O le badge. Ora mi o. Hm. O wa lo ron kan mo bo. Ora wo nu je ma go. Sori. Mo se se pari omo obirin kan ni. Ah. Obirin. Ah. Do ti wa ko wa la bi o ko wa le. O ka re. O se ni bo mo se pari. Ni mo lo ti romo. Ni bo leleyi wa san geli ni eleyi ni emi ore leleyi ni ara nu ore mi bi loruko omo leleyi o so aduke ni aduke aduke lelu aduke lelu lo ti ro mu ah aduke mo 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 un ni ore mi ti ni lo oto ni ya ni Ewa are mo ku wa la baba e ma ku sodo ni taku ore re o si dada ki re so mele o de bi mo joko ni dide to ti mo fun mo jo ani ojo ore mi ajo le ko ni dide iwa to ni yo yi yawo re o nkan na kutelu ore ta mo gbe jade bi tin o tin na labe ile ile je pe emo tamba fun gege leyin na o na yin obi nuru lori baba wa mo ni reyo mo ni reyo leyin na so gbadu wa wa bobi kile beti ah o sa pa jaba ire ta ku le baba re to so gbadu o le die o je ri so ta ku le baba re to memu bi baba wa do ada ba e ma bo ni rejo e ma bo ni le yo ni wa jo o si yo subu ori re baje o baje won gbe an se nkan to le fi memu baba wa ye ejo be on ah digun ti gbogbo eyan ba ti wa nbu en to je pe erun baba yi ah ele na lori bobo talegbe re ko gbe ni lori adan bi e ba so le mo ani ojo ko ni o soro si o soro si a bu ni ajo e ba so le mo kutelu e mo ma be wu ni ah ben ah je nse mo ngo be ah ti o si kan ben so wa ko pata gbo mo so fe wo pe omo kan wa ti mo ri omo si re wa po sugbon ki ra fo mo yen se re e ton fa ya laya o mele ya ah ayo baba re to olori o ti yo kere a si pa kilo so kilo so mo gagan ni e temi wa simi bayi baba ko ta ta le ba bi la re bi kongolu o di pe laye wa kakunda baba semi le ba ki gagan gagan lo wa simi ah baba wa iyawo
Yeah.